Jesus' name. Ní orúkọ ńlá Jésù Kristi. In the mighty name of Jesus. A tó dúpẹ́ lónìí. Thank you once again today. Ìrànlọ́wọ́ tó ga jù, ojú rere tó ga jù ni pé aráyè ṣí Bíbélì káwájú káka. The greatest favor and the privilege is to have the Bible open before us and read. Wòlíì kan ló sọ̀rọ̀ pé èèyàn máa mú pé kì í ṣe èèyàn oúnjẹ pé èèyàn ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kí èèyàn ọ̀rọ̀ Ọlọ́run ó mú wa. A prophet prophesied that there will be famine, not of food, but of the word of God. But you never allow us to be in the drought of the word of God. Ìyẹn ti ń ṣe láwọn ibìkan tí èèyàn Bíbélì ń mú wọn. It has been happening in some quarters where there is famine of the Bible, and that is how it should be. Ṣùgbọ́n jẹ́ kí èèyàn mú wa nínú ọ̀rọ̀ yín. But you exonerated us from this experience. Lálẹ́ yìí Olúwa tún wá bọ́ wa. Lord, teach us again tonight. Jẹ́ kọ́kàn wa ó le. And give us strength. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Orí kejì ìwé Dáníẹ́lì. Down in Daniel chapter 2. Àkòrí tí a sì fẹ́ wò kódà tí gbogbo orí kejì dúró lé lórí ni àlá Nebukadnesari. On the dream of Nebuchadnezzar. Ní apá kìíní. Nebuchadnezzar's dream, part 1. Ẹ kàn jẹ́ ká ka díẹ̀, a lè kà tán ṣùgbọ́n ká ka díẹ̀ bóyá ká ka débi ẹsẹ̀ ìkẹwàá àbí kọkànlá. Bẹ́tà a lè ṣẹ̀kọ́ débẹ̀ lónìí. Gbogbo ẹ̀kọ́ wa ò ní ò kọjá ẹsẹ̀ ìkẹta. Our lecture tonight we end in verse 3. Kí a lè ní àìdíà ibi tí à ń lọ. Bíbélì ń sọ̀rọ̀. Nebukadnesari ìjọba Nebukadnesari láàlá. Second year of Nebukadnesari láàlá nípa èyí tí ọkàn rẹ̀ kò fi lélẹ̀ nínú rẹ̀. Nebuchadnezzar had dreams. His mind was troubled and he could not sleep. Tí oorun sì dá lójú rẹ̀. Nígbà náà ni ọba pàṣẹ pé kí a pe àwọn amòye àti àwọn ọlọ́gbọ́n àti àwọn oṣó. Astrologers tell me what he had dreamed. Bẹ́ẹ̀ ni wọ́n sì gbé níwájú ọba. Ọba sì wí fún wọn pé mo láàlá kan ọkàn mi kò sì lélẹ̀ láti mọ àlá náà. When they came in and stood before the king, he said to them, I have had a dream that troubles me, and I want to know what it is. Nígbà náà ni àwọn kádíà wí fún ọba àwọn ará Síríà kí ọba tí ó pẹ́ rú àlá náà fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ àwọn ó sì fi ìtumọ̀ náà hàn. Then the astrologers answered the king in Aramaic, O king, live forever. Tell your servants the dream, and we will interpret it. Ọba dáhùn sì fún àwọn kádíà pé òun náà ti kúrò ní orí mi bí ẹ̀yin kò bá fi àlá náà hàn mí àti ìtumọ̀ rẹ̀ pẹ̀lú a ó pè yín wẹ́wẹ́ a ó sì sọ ilé yín di ààtàn. Then the king replied to the astrologers, this is what I have firmly decided. If you do not tell me what my dream was and interpret it, I will have you cut into pieces and your houses turned into piles of rubble. Ṣùgbọ́n bí ẹ̀yin bá fi àlá náà hàn àti ìtumọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀yin ó gba ẹ̀bùn àti ọrẹ àti ọlá ńlá ní ọwọ́ mi. Nítorí náà ẹ fi àlá náà hàn fún mi àti ìtumọ̀ rẹ̀ pẹ̀lú. But if you tell me the dream and explain it, you will receive from me gifts and rewards and great honor. So tell me the dream and interpret it for me. Wọ́n tó dáhùn wọ́n sì pé kí ọba tó rọ àlá náà fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ àwọn ó sì fi ìtumọ̀ rẹ̀ hàn. They answered a second time and said, let the king tell the dream to his servants, and we will declare the interpretation.
Ọlọ́run ló gbé wọn kalẹ̀ ó dẹ̀ ti ṣètò wọn sílẹ̀ ó ti pèsè wọn sílẹ̀ fún nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Daniel and his friends have been divinely positioned and prepared for the events ahead. Mo máa ń sọ pé ọdún àlàáfíà la máa ń múra ogun. I do repeat that we prepare for war in the time of peace. Ọlọ́run ti ṣètò àwọn ọmọdé wọ̀nyí ó máa mú wọn síbẹ̀ yẹn ó dẹ̀ ti pèsè wọn sílẹ̀ pé kẹ́ní kan ń bọ̀ ó tẹ́ máa bá mi ṣe àwọn ọmọ ò mọ̀. God has prepared these children. He has dedicated them and deliberately planted them there for the future event. Although the children didn't know God's purpose. Ìdí ẹ̀ tí àwa gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run tá a bá ti rí gbàlà a gbọ́dọ̀ máa dúró àwa alẹ̀ fọlọ́run ibi tọ́lọ́run bá ti fi wá sí ó máa ń nídìí tó fi wá síbẹ̀. That's why we children of God should always obey every leadership of God. That anywhere God puts you, He has a reason for that. Kò sẹ́ni tó mọ̀ yín pé torí Gòláyàtì àti torí ìjọba Dáfídì torí ìjọba Ọlọ́run tí a ṣe lórí Ísírẹ́lì ni a ṣe rán Dáfídì lọ sóko kó máa tọ́jú àgùntàn àti ewúrẹ́ ó dẹ̀ múra sí ó ń ṣe dáadáa. Nobody knows that it was part of God's divine plan and purpose that for the kingdom of Israel and for God to preserve Israel, that God sent David into the farm to train him as a shepherd. Ó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn ó ń bójú tó àkókò tí Ọlọ́run fẹ́ yan ọba tán wálé wọn ò bá nílé ibi iṣẹ́ yẹn ló wà. And he was taking care of the sheep of his father to the point that when God was about to ordain a king, he was in the farm, he was not at home. Ọlọ́run dẹ̀ rí pé ó ti èso ẹ tó ká láti bá wọn ṣiṣẹ́ ó ti fi síbẹ̀ máa báṣẹ́ lọ máa tọ́jú àgùntàn gbogbo gbàtẹ́kẹ́ni wọn àti bíárì ń yọ sí Ọlọ́run ló ń tẹ̀ ẹ́ lé tó ń jẹ́ kó ṣẹ́gun nígbà náà. Now God knew that his own time has come for exaltation, and so God put him there to take care of the sheep, and he was there dedicatedly taking care of the sheep of his father. Ibi tí ẹnìkan kan wà àtàwọn ọmọ tó bá ti gba Jésù kán má ṣọ̀lẹ mo sọ níjẹ̀jọ́ kán má ṣọ̀lẹ Ọlọ́run á máa bójú tó wọn nǹkan tó máa fi wọ́n ṣe ó máa fi wọ́n sọ̀kù sáwọn ibì kan torí ọjọ́ ọ̀la tá a ti pòṣìṣẹ́ wọn sílẹ̀ pé tí àkókò bá ti tó màá ká èso wọn. We should know that both we and our children, anywhere we find ourselves, God will put us there, preparing us very well that when the time comes for reaping, He will going to make use of us. Mo ń sọ níjẹ̀jọ́ ẹ wo Rebecca ibi tó ń fi sí ló ń tọ́jú tó rọra ń sin bàbá ẹ̀ dáadáa tó ń tọ́jú àgùntàn bàbá ẹ̀ tó ní sùúrù dáadáa ẹ wo ibi tọ́lọ́run tẹ máa ká èso ẹ̀ tó gbé wá sáàfin wá ṣèyàwó ọba láàfin. Look at Rebecca, for instance. He was taking care of his father's flock. He never knew that was where God will take him to the palace to be married to Isaac. Ẹ wo mo sọ níjẹ̀jọ́ ohun tó ná láti jókòó láti máa bomi fún ràkúnmí láti bomi fún ràkúnmí kí ràkúnmí momi. Look at what the stress she might have undergone to water the donkey, because a donkey drink a lot of water. So ibikíbi tá a bá wà ká má ṣọ̀lẹ ká jura wa sílẹ̀ ká gba Ọlọ́run láàyè bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ń ṣètò ayé àwọn ọmọdé wọ̀nyí ó ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́ torí ọjọ́ ọ̀la. So likewise, anywhere we find ourselves, we should be dedicated and not to be lazy, because that was how God was preparing the lives of these children. Kò sí ìrìn àjò tí ẹ rìn kọjá láyé báyìí débi tẹ́ ẹ dé lónìí tọ́lọ́run ò ní lò fúnṣẹ́ ìrere tẹ́ bá gba Ọlọ́run láàyè. There is no each juncture of your life that you have passed that God will not deduce certain experience to be used in the ministry. You allow Him. Gbogbo ibi tẹ́ ẹ lọ yẹn Ọlọ́run mọ̀ fi yín hábẹ̀ torí nǹkan àrà tọ́lọ́run fẹ́ fi yín dá. All those various angles and places you find yourself, God allowed those things to come your way because of what He's preparing you for. Ibòmí ànírà ẹ má jẹ́ ayẹri. Don't abscond. No matter how far, don't abscond or try to dodge it because of tomorrow. Ẹ wo àpẹẹrẹ Dáfídì tí mo yàn tán lọ gbé tán ní kó máa lu gìtá láàfin tán gbé sábẹ́ ohùn rorò. Look at David, for instance. He was to play violin or guitar before a deadly man. And àwọn tí Dáfídì máa jọba lé lórí wọ́n burú ju Sọ́ọ̀lù lọ.
And the people that David will rule over are technically more wicked than Saul. wọ́n burú ju Sọ́ọ̀lù lọ, àwọn ló máa jọba lé lórí. The people that he's going to rule. ẹ̀dẹ̀ wá rí i pé kó tó gorí àga inú ẹ̀ ti tẹ́. You know, before he was finally enthroned, he has become broad-minded and ó dẹ̀ wà nú àkọọ́lẹ̀ accommodating. pé Ísírẹ́lì ò lọ́ba méjì ju Dáfídì nìkan. And it was prophetically established that Israel doesn't have two kings than David. ọba kan tọ́lọ́run ní That's the Ísírẹ́lì. only one king they have. ẹni bí ọkàn mi. A man after my ẹ má heart. gbàgbé mo máa ń sọ kì í ṣe àléébù rẹ̀ là ń sọ bí kò ṣe pé ọkàn tó múra tán, ọkàn tó tẹ́, ọkàn tí ò lẹ́tanú, ọkàn tí ò níjà, ọkàn tó bọ́ lọ́rùn rìn. A man after God's heart here is not synonymous to flawlessness. No. David is full of weaknesses, but this is a man that easily forgives. This is a man that is accommodating. This is a man that is broad-minded. fún ògo Ọlọ́run àti fún ìyìn òun gangan pé Dáfídì pé ọmọ ni kò bá òrìṣà. For the glory of God and for the praise of David, he never worshipped idols. gbogbo wàhálà tó ní pátápátá a máa kẹ́kọ̀ọ́ débẹ̀ lálẹ́ kò yálé olóòṣà kan kò yálé ẹnikẹ́ni béèrè fún kóhùn. In all his stress points in life, he never, go to diviners or herbalists for consultation. tó bá ní ìkan tọ́lọ́run rí ní ara Dáfídì tó ga jù ni pé tó bá ti ń bá wọn sọ̀rọ̀ pé ó bá mi rìn bíi Dáfídì, ẹ máa wọn àwọn ọba bẹ́ẹ̀, kò bá mi rìn bíi Dáfídì, òrìṣà ló ń jẹ́ bẹ́ẹ̀, pé lọ́jọ́ ìṣòro bó ló yà sí, lọ́jọ́ wàhálà bó ló forí lé, lọ́jọ́ tí ojú ṣútọ̀ ọ̀mọ̀nà tó máa bà kọjá bó ló yà sí. àwọn èèyàn bẹ́ẹ̀ ni ọkàn Ọlọ́run bíi Dáfídì. If you see all the kings that David became reference point to, whether positively or negatively, any king that is being referred to as being taken after David is a king that never go to worship idol. Why? Those who never followed David's step are those that worship tí òkú bá idol. dé ẹ̀wọ̀n Jòṣáfátì tó kún dìde sí tó fi sọ́jà lẹ̀ tó wọlé àdúrà lọ wọn ló bá mi rìn tímọ́tímọ́ bíi Dáfídì. Look at Jehoshaphat that consulted God in time of crisis. He went into the house of prayer. The Bible says he followed God like David. Josiah wọn ló bá mi rìn. Josiah likewise. lọ́jọ́ tí ọ̀rọ̀ tí wọ́n bá sọ ọ̀rọ̀ Walk with Ọlọ́run God. tí wòlíì ka Bíbélì sí The day létí that the prophet read the Bible, the ó priest fa read the aṣọ Bible rẹ̀ to ya him. ó kéru He tore lérí his garment and poured ashes on his ó ló head. tẹ̀lé Dáfídì. The Bible Àwọn tí ò says gbọ́ Ọlọ́run he jẹ̀yàn followed, nìyẹn. he took the lifestyle of David. ẹnìjọ́ tí Nátánì sọ fún Dáfídì pé ìwọ ni ṣe ló wọlé kì í jiyàn. The day Nathan told David that he was the one that killed, went to snatch a single cow of somebody, he bowed So down and humble. worshiped God. àwọn tó ṣe láti àwọn tó dùn bá wí tó dùn bá sọ̀rọ̀ Those who are easily tó dùn rebuked, kọ́ lẹ́kọ̀ọ́ who are teachable, àwọn kan Dáfídì nìyẹn. they are people so after àwọn ọmọ David's mẹ́rin way. Ọlọ́run ti pèsè wọn sílẹ̀. These four children have been Ọlọ́run ń prepared by pèsè yín God. sílẹ̀ ó ń pèsè yín sílẹ̀ fún ọjọ́ ọ̀la òun la ti ń wọnú rẹ̀ lọ yìí. God is preparing you for tomorrow, which is already àdúrà at wa ni hand. pé kámi mímọ́ kó ràn yín lọ́wọ́. Our prayer is that the Holy Spirit will help pàápàá you. àwọn ọ̀dọ́ tó ń gbọ́ mi Particularly ẹ farabalẹ̀ o you youths farabalẹ̀ o. listening to me. ẹ farabalẹ̀ o Patiently listen níbi to iṣẹ́ God. yín ẹ bá wọn òróró pàdé In o your ẹ places bá of ìka ènìyàn work, pàdé o you meet deadly people, nínú wicked iṣẹ́ ìránṣẹ́ ones. nínú ìjọ ẹ máa rí àwọn nǹkan míì tẹ́ ẹ máa fi pé kì í ṣe bó ṣe ẹ kó ríre farabalẹ̀ níbẹ̀ ó lè jẹ́wọ́ lọ́lọ́run máa lò láti mú ìyípadà wá lọ́jọ́ ọ̀la. In various ministry points in the church, you might not be comfortable with certain things going on there. Maybe you will be the one that God will set a revolution on that ṣáà fara ẹ balẹ̀ motion. kẹ́kọ̀ọ́ wà Learn. kẹ́kọ̀ọ́ mo All máa you ń need sọ is to learn. mo máa ń sọ fún àwọn Learn. alàgbà mi ẹ máa kẹ́kọ̀ọ́ bí a ṣe ń ṣiṣẹ́ Olúwa ẹ tó kẹ́kọ̀ọ́ bí ò ṣe yẹ ká ṣiṣẹ́ Olúwa. You will learn how to do the work of God and how not to do the work of God. gbogbo eléyìí tí àwa aṣáájú yín ṣe yìí ẹ rí àwọn àléébù wa yìí pé kò yẹ ká ṣe báyìí tọ́lọ́run á jẹ́ kẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ìgbà tó bá yá ẹ tó mọ nǹkan tó yẹ ká ṣe. Even we that are here before you today, you might have discovered some weaknesses or how
the work ought not to be done. So that by the time it is your turn, you will do better. A ò lè gbogbo ohun tá à ń ṣe kì í ṣe gbogbo ẹ̀ náà ló jẹ́ pé bẹ́ẹ̀ náà ló yẹ kó rí pátápátá torí ènìyàn ni wá. All that we do are not perfectly okay. That is, there might be some mistakes or flaws. ọ̀pọ̀ nǹkan mìíràn gan ló jẹ́ pé inú ìrírí la ti ń dàgbà tá ń kẹ́kọ̀ọ́. There are even some that we get matured and learn so through ibikíbi tẹ́ ẹ bá wà lónìí ẹ fara anywhere yín you are balẹ̀. today, patiently listen. torí wípé Ọlọ́run fáwọn ọmọ wọ̀nyí síbí. Because God has planted these children àwọn here. ohun tó dẹ̀ máa ṣẹlẹ̀ And those things that will be happening, sí wọn nígbà yẹn Ọlọ́run ti mọ̀ pé òun gbé wọn kalẹ̀ bí oní ìrere. God knew that he had planted them there as gospelers, as children of pé God. àwọn ló máa jẹ́ kí ará Bábílónì mọ̀ pé ọ̀gá ògo nìkan ló ń ṣe olórí nínú ìjọba. That through them, righteousness will be established in that land, that the people might know that Most High rules in the kingdom of ìdí man. tán fi kọ̀wé Dáníẹ́lì gangan nìyẹn. That was kí why gbogbo the book àgbáyé of Daniel kí gbogbo àgbáyé was lè written. mọ̀ pé ọ̀gá ògo nìkan ló ń ṣe olórí. And that was why the book of Daniel was documented, that the whole universe might know that Most High rules in the kingdom of man. Ísírẹ́lì tó lọ sí ìgbèkùn kan gba ọkùn pé Ọlọ́run wọn Ọlọ́run Ísírẹ́lì Ọlọ́run Hébérù nìkan ni Ọlọ́run òun nìkan ni The people olórí. of Israel in captivity to be persuaded that the God of the Hebrews is the only God of the universe. torí Ọlọ́run gbé wa kalẹ̀ bí oní ìrere láyé. Because God established Jesus in this world as ibikíbi gospelers. tí ẹ bá wà kí àwọn èèyàn lè mọ̀ pé Jésù tó fi kú oró gbà yẹn nìkan òun ni Olúwa. That anywhere you are, that the fact might be established in the people's lives that only Jesus is the Lord. kò sí ọ̀nà àbáyọjú pé nínú ohunkóhun tí èèyàn bá ń bá kọjá ní ayé pé ọ̀nà àbáyọ láti bá ayé dọ̀run ni pé a kan Jésù máa gbélébù ìyà rẹ̀ tẹ́lẹ̀ àti ògo tí yóò tẹ̀lé. That in all circumstances you find yourself, you want to convince the people that the only solution is Jesus crucified and the glory that will come bí ènìyàn thereafter. kan bá ń gbanú ìyà kọjá ẹ jẹ́ kó lè rí wípé ògo ló máa kànyìn ìyà rẹ̀ tó bá tẹ darapọ̀ mọ́ ìyà Jésù tẹ́lẹ̀ lẹ́yìn ìyà ògo ló ń kàn. Anyone passing through stresses, you will convince them that joy will come later if only they could identify with the death of Jesus Christ. so àlá gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ arákùnrin kan àwọn ọlọ́run kí n lò bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èdè wọn àwọn ọlọ́run wọ́n gbà pé àwọn ọlọ́run ló máa ń fi àlá hàn ni wọ́n dẹ̀ ti ní àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n ti mọ̀ pé wọ́n máa mọ̀túmọ̀ àwọn nǹkan tí àwọn ọlọ́run fẹ́ sọ. Now the people, the Gentiles, they believe that a dream is usually revealed by certain spirits or gods ahead. So that, and there are some people gifted by possibly those gods to interpret dreams. Bábílẹ́ẹ̀lì gbogbo wọn pátápátá àti Íjíbítì gbogbo wọn ló gbéraga pátápátá. So wọ́n ti ní àwọn amòye tó lágbára tá ti gbà pé àwọn wọ̀nyí nìkan ló mọ ọ̀nà àbáyọ sí ohun gbogbo. The Babylonians, including Egyptians, they were very proud and they believed that they have wise men or magicians that could interpret all secret ẹ̀yin náà rí wọn things. nílẹ̀ Egypt. Look at them in Egypt. Bọ́lá ṣe sọ wọ́n dasán. How God neutralized their power and wisdom. wọ́n kóra wọn jọ pé àwọn ló wà ń bẹ̀. bákan náà la tó máa rí níbí pé Ọlọ́run fi àwọn ọmọdé wọ̀nyí ó fi Bíbélì ó fi ìrere tó wà lẹ́nu wọn ó sọ àwọn alálùpàyídà gbogbo wọn ó sọ wọ́n dasán. God neutralized them in Egypt. The same thing happened in Babylon here. All the magicians and the wise men, acclaimed wise men, because of the gospel and the word of God in the three Hebrew children, those ones were neutralized. ibikíbi tí ẹ bá bára yín. Anywhere you find àwọn yourself. ọlọ́gbọ́n kọ́gbọ́n ìbá àṣọgbọ́n ìwé torí gbogbo àwọn Chaldean ló kàwé ìbá àṣọgbọ́n ìwé ìbá àṣọgbọ́n ẹ̀mí kí mi yá èdè àwọn kan lò ìbá àṣà àwọn tó ń rìnrìn àjò ẹ̀mí tó ń bá àwọn ẹ̀mí lò nípasẹ̀ ẹ̀yìn Ọlọ́run á sọ wọ́n dasán. The same thing will happen, whether intellectual knowledge or those people who are spiritists now, who works with the spirit world. Anywhere you get to, through you, God will neutralize them and put ilé-kílé them to tẹ́ ẹ bá ń shame. gbé ẹ̀yin kọ́ ló máa sáṣẹ́ṣù
nípasẹ̀ ẹ̀yin Ọlọ́run á sọ àwọn agbára òkùnkùn dasán pátápátá. You are not to flee from the devil, but through you, God will dismantle all the satanic structures. Ọba kan lọ gba ìjọba, ta ló wá gba ìjọba fún? Ṣé fún ara rẹ̀ ni Jésù gba ìjọba fún? Ó pa lówe pòun lọ sẹ́rìn àjò lọ gba ìjọba. Bó ló ti gba ìjọba tẹ́ bá ń kà, bó ló ti gba ìjọba. Ọ̀run àpáàdì ló ti lọ jagbà lọ́wọ́ èṣù. Ó gbà nítorí tiyín kẹjọba, so ọba nìyín. A particular king went to acquire a kingdom, and that kingdom is an illustration of what Jesus has gone to do in hell, to get the kingdom for us believers. So tẹ́ bá ti ń gbọ́ pé ó lọ gba ìjọba, tẹ́ bá ti ń ka gbogbo àwọn òwe Jésù pé ó lọ gba ìjọba, bó ló ti gba ìjọba? Fúrẹ́ lómi ṣe máa rò pé Jésù ò ti gbàjọba, ó ti gbàjọba, kì í ṣe ọwọ́ Ọlọ́run ló ti fẹ́ gbàjọba. Ọwọ́ Ọlọ́run kọ́ ló ti fẹ́ gbàjọba. Ìjọba tá a fi lé wa lọ́wọ́, tí èṣù jágbà, òun ni Jésù lọ gbà pé kẹ́ ẹ gba nǹkan yẹn padà. Jesus has claimed the kingdom from the hand of the devil in hell. The very kingdom that was initially handed over to man but was lost in Adam, Jesus went to reclaim and returned it to us. Lọ́jọ́ kan bọ̀ mo máa ṣẹ̀kọ́ yẹn dìtẹ̀. Ọba ni láti pẹlẹ̀ṣẹ̀, àṣẹ̀ṣẹ̀ fi jọba, ọba ni láti pẹlẹ̀ṣẹ̀. We were destined kings. Jesus was king, but he came as the son of man. So ibikíbi tí a bá ti fi ẹ̀yin tí a ti gba ìjọba fún, tí a fi yín sọjọ̀ sí, tí a fi yín sí pátápátá, ẹ wà níbẹ̀ láti bà iṣẹ́ ọ̀tá jẹ́, láti jọba, láti ṣalákòóso, láti sọ ọgbọ́n kọ́gbọ́n táwọn ènìyàn ń lò kẹ́sọ́ dasán. Anywhere you find yourself, you are planted there to neutralize all the fake and satanic wisdoms and all the guise and subtlety of the devil. Mo sọ ní jẹ́jọ́ mi ò ní ká ṣe ẹ lónìí nínú Éfésù pé a gbé ìjọ kalẹ̀ kí ẹ lè fi onírúurú ọgbọ́n ni ẹ máa gbé jáde nínú ìjọ láti dààmú àwọn ọlọ́gbọ́n àti àwọn ìjòyè àwọn alágbára ayé. That the church is basically established to manifest, that is to demonstrate the manifold wisdom of God, to dismantle and confuse those who claim to be wise in the world. Sọ pé Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo. God is the only wise God. Lẹ́ẹ̀mejì sí Ọlọ́run ọlọ́gbọ́n nìkan ṣoṣo. The only wise God. Nípasẹ̀ mi ó dààmú àwọn ọlọ́gbọ́n ayé. God is the only wise God. Through me you will confuse the word and the powerful of the world. Ó dààmú àwọn ọlọ́gbọ́n àwọn alágbára. Through me you will confuse the powerful and the wise of the world. Nípasẹ̀ mi ló pa ọ̀tá lẹ́nu mọ́. Through me you will silence the enemy. Torí àṣẹ látòkè wá nìyẹn. Because yes Lord, àṣẹ látòkè wá. Ìpinnu rẹ tó lè yí padà. Olúwa ò lè yí ìpinnu rẹ padà. Tó ṣe tó lè yí padà kó lórí ẹ̀. Your plan that can never be changed. Mo bá bára mi, wọ́n pa ọ̀tá lẹ́nu mọ́. I will silence the enemy. Wọ́n dààmú àwọn alágbára. I will confuse the Wọ́n powerful. dààmú àwọn ọlọ́gbọ́n I ayé. will confuse the wise Wọ́n of the dààmú àwọn world. tó rò pé wọ́n ní ọgbọ́n ní I ayé. will confuse those who claim to be wise in the world. Bẹ́ẹ̀ ni kó máa rí gẹ́gẹ́ bí àṣẹ rẹ. So shall it be, Ní O orúkọ Lord, Jésù according Olúwa wa to ni your mo gbàdúrà. decree. Amen. In Jesus' name. Dáníẹ́lì orí kejì. Daniel chapter 2, Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkejì torí àkókò mi. from verse 2. Nígbà náà ni ọba pàṣẹ pé kí á pe àwọn amòye àti Ẹ ọlọ́gbọ́n bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ìkíní. Ẹ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ àti ní ọdún kejì ìjọba Nebukadnesari. Yes. Nebukadnesari láàlá Ibi tí mo fẹ́ lọ nípa èyí tí ọkàn rẹ̀ kò fi lé ilẹ̀ nínú rẹ̀. ẹ o tí oorun sì dá lójú rẹ̀. láàlá tí ọkàn rẹ̀ kò fi lé ilẹ̀ ní inú rẹ̀. Now, in the second year of the reign of Nebuchadnezzar, Nebuchadnezzar had dreams, and his spirit was troubled, and his sleep left him. Ohun méjì ló ṣẹlẹ̀. Two things happened to Lẹ́yìn Nebuchadnezzar here. àlàyé gbé nǹkan méjì jáde. Ọkàn rẹ̀ dàrú. He was troubled, he was confused, Oorun lọ ní ojú rẹ̀. and he became sleepless. Jẹ́ ká fi Bíbélì sí. Sleep disappears. Kókó bíi méjì la fẹ́ tẹnumọ́ lábẹ́rẹ̀. Two ká important mú points ní will be kankan. emphasized tonight. Ìkíní, oorun One. lọ ní ojú rẹ̀. The departure of sleep from him. Ẹ́sítérì orí ìkẹfà ẹsẹ̀ ìkíní. In Esther chapter 6 verse Torí oorun 1, máa ń lọ lójú ènìyàn. sleep disappears most times. Wàhálà Ní dẹ̀ òru máa ń náà. bá ènìyàn. Yes. Ọba kò lè sùn. Bẹ́ẹ̀ni. Ó sì pàṣẹ pé kí á mú ìwé ìrántí. Kí náà ní ọba ò lè ṣe níbẹ̀ ni. Kò lè sùn. Torí wàhálà ni ò jẹ́ kó sùn.
Because of the content of the dream, he could not sleep. mi ò ní sọ yẹn jù yẹn. ẹsẹ̀ kẹrin. In Job chapter 7 verse 4. ká fi reference méjì yẹn sílẹ̀ méjì tó kù sílẹ̀. nígbà tí mo dùbúlẹ̀ bẹ́ẹ̀ni. èmi wí pé nígbà wo ni èmi ò dìde tí òru yóò sì kọjá. ìgbà wo lòru á kọjá. ó sì tó fún mi láti yí sí yín yí sọ́hún títí yóò fi di àfẹ̀mọ́júmọ́. wàhálà nìyẹn ó yá sọ òyìnbó ẹ. Trouble disturbs dream or disturbed dream. wàá máa yí lórí bẹ́ẹ̀dì síbí sọ̀hún. You'll be rolling here and wàhálà bá wà. there in bed, tóru ò ní wá. and sleep will disappear. so àìlélẹ̀ ọkàn Nebukadnesari ó mú àìsùn lọ́wọ́. The trouble of Nebuchadnezzar, it was accompanied with sleeplessness. kì í ṣòun nìkan lẹ́ni àkọ́kọ́ tí àlá máa ń dààmú. He was not the first person to be troubled by dreams. kókó bíi méjì mo fẹ́ tẹnu mọ́ ìdààmú tí àlá máa ń mú wá. The trouble àti kí brought ni ò by jẹ́ kọ́mọ dreams. èèyàn ó sùn. And what stops you from ìkẹta tí mo sleeping? máa parí ẹ̀ sí tá a máa lọ lé bólẹ̀ a máa ń lọ lọ́jọ́ ìṣòro. Lastly, where do we go in times of trouble? Amen. Emphasize here. bólẹ̀ a máa ń yà sí Where do lọ́jọ́ we normally ìṣòro. go in times of ìdààmú trouble? àlá ìdààmú àlá. Trouble of dreams. Genesis orí 41 ẹsẹ̀ ìkẹjọ. tí ọkàn rẹ̀ kò lélẹ̀ ó sì ránṣẹ́ ó sì pe gbogbo àwọn amòye Egypt. ọkàn ọba bí ọkàn Nebukadnesari ò ṣe lélẹ̀ yìí bẹ́ẹ̀ ni ọkàn ọba Egypt ò lélẹ̀ kò lélẹ̀ torí àlá. Because of dream, Pharaoh's heart was troubled, no rest in him, just like the one of Nebuchadnezzar here. ẹ padà sí orí ogójì láti ẹsẹ̀ kínní nù wé. Go back to Genesis chapter 40, ó sì verse ṣe 1. lẹ́yìn nǹkan wọ̀nyí bẹ́ẹ̀ ni. ní a gbọ́ tí ọba Egypt àti Bẹ́ẹ̀ni. aláṣẹ rẹ̀ ṣẹ̀ ọba Egypt olúwa wọn. tẹ́ ẹ bá kà yẹn désàlẹ̀ àní kà á tán ẹ rí i pé ìgbà tí àwọn méjèèjì dé ọgbà ẹ̀wọ̀n àwọn méjèèjì láàlàá ọkàn wọn ò lélẹ̀ ọkàn wọn ò lélẹ̀ ẹ bọ́ sí ẹsẹ̀ karùn-ún níbẹ̀ torí àkókò mi. àwọn méjèèjì sì láàlá kan bẹ́ẹ̀ ni. olúkúlùkù láàlá tirẹ̀ lé òru kan náà bẹ́ẹ̀ ni. olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. bẹ́ẹ̀ ni. a gbọ́ tí àti aláṣẹ ọba Egypt tí a dè sínú túbú náà Joseph sì wọlé tọ̀ wọ́n lọ. ó ti tó ẹ rí i pé àwọn méjèèjì ni wọ́n ní ìdààmú torí àlá tí wọ́n ní. The chief butler and chief baker, both of them dreamed had a nightmare, and they were disturbed by their dream. títí dọ̀la làlá máa yọ ọmọ ènìyàn lẹ́nu. Till tomorrow, dream will continue to n tó trouble bá man. jẹ́ ló máa bó bá ṣe rí Ọlọ́run sí ló ṣe máa mọ̀ bó ṣe máa handle àlá tó bá dé sí ọ. Your attitude or placement in God determines your approach to ọkàn rẹ dreams. n tó mọ̀ nípa Ọlọ́run n tó mọ̀ nípa ikú Jésù àtàjíǹde rẹ̀ n tó mọ̀ nípa ètò ìgbàlà ló máa mọ ọkàn tó máa gbé jáde nígbà tó bá lálàá. Your knowledge of the holy, your knowledge of the death and resurrection of Jesus, and your knowledge about the issue of salvation will determine the interpretation or approach. you will ṣùgbọ́n pé give to ò ní dream. lálàá tó máa hàn ọ́ léèmọ̀ láyé gbàgbé ẹ̀ wàá máa lálàá tá hàn ọ́ léèmọ̀ ìyẹn wà. But for you to be exonerated from nightmare is not possible. ìyẹn wà fọ́mọ ènìyàn tó o bá dẹ̀ ti mọ ètò ìgbàlà kó yé ọ dáadáa àwọn adáhunṣe àwọn ọlọ́gbọ́n àwọn alálùpàyídà wọn a máa fi ọ jẹun torí àlá. And if you don't have know the mind of God about salvation, the soothsayers, the wise men and herbalists, they will pray you. so kẹ́yìn náà máa ro àwọn àlá tó ti dààmú wa rí tó dẹ̀ tó máa dààmú wa ó ti máa àtẹ̀máa lálàá lónìí mọ́jú àlá tó máa yọ wá lẹ́nu kì í ṣèpè. You can reflect on nightmares that have troubled you so much, and the nightmare continues till we leave this world. ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin ọmọ ènìyàn ní ọkàn tí a fi rí Ọlọ́run ọkàn tí a fi rí Bíbélì ọkàn inú ọkàn okun inú ẹ̀mí la fẹ́ máa mọ̀ bá a ṣe máa ṣe lójú àlá àbí nígbà tá àlá bá kọjá lọ tán. The major differences in man is
our perception, spiritual perception of God, perception of Jesus Christ, and the heart that had been saturated with the Word of God. Nítorí náà, ìbádá ká farabalẹ̀, àlá lè bà tènìyàn jẹ́ láyé. We should be diligent and patiently listen to the Word of God, because dream could mar or spoil the life of man on tí earth. a bá handle àlá dáadáa, àlá lè ètò Ọlọ́run fáyé èèyàn ó lè dàrú lórí àlá. If we don't technically or wisely handle dreams, it could thwart God's plan and purpose about our lives. Wọ́n rẹ́ni tí Ọlọ́run bá sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run gidi ni lójú àlá, tí ò handle ẹ̀ dáadáa tó rọrùn torí tibẹ̀. It's possible that God might even speak to you in the dream, but because of misinterpretation and handling, it might ruin the life of that person. So òun là ń làágùn sí pé ó ní kí a lè mọ̀ ọ́ ìwọ Ọlọ́run òtítọ́ àti Jésù ẹni tí ìwọ rán wá sáyé. That's why we endeavor to make sure that people know God, that we might know Him, the only true God, and Jesus Christ, whom Jésù ló fi God has gbàdúrà sent. pé òun fẹ́ kí gbogbo ènìyàn kó mọ̀ àwọn tó fi fún mi látinú ayé láwọn tó, that's John 17:3, tó kásù wọn fún mi látinú ayé jẹ́ kán mọ̀ ọ́ ìwọ Ọlọ́run òtítọ́ àti Jésù ẹni tó rán wá sáyé. Pé eléyìí ni ìyè àìnípẹ̀kun. As the high priest, Jesus declared that when we talk about eternal life, eternal life means the knowledge of God, that they might know God, the only God that is truthful, and Jesus Christ, whom God has sent to save the whole world. Pé òun fẹ́ kí àwọn tó fún mi kán níyè o. I want the Ẹni people bá that have níyè ni ò given ní to me ṣìnà o. to have life. Otherwise, they will stray. Ṣùgbọ́n kí ni ìyè gangan? But for them to have life, Kán mọ̀ ọ́ to ìwọ know Ọlọ́run you, òtítọ́ the only àti true Jésù God, ẹni tí wọ́n rán and wáyé. Jesus, whom God has sent. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ Ọlọ́run láì ka ìtàn Ísírẹ́lì. You cannot perfectly know God without reading the history of Israel. Ibẹ̀ lẹ́yìn tí máa mọ̀ bọ́lọ́hún ṣe ń ṣe bọ́lọ́hún ṣe tóbi tó. That's where you know the characteristic features of God. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ bí Jésù ṣe tó láì ka ìtàn Ísírẹ́lì. You cannot even comprehend Jesus without going to the Jews' history. Torí bẹ̀ lẹ́yìn tí máa rí ìyà àti ògo tó ń tẹ̀lé. Because that is where you'll be able to deduce Ibẹ̀ lọ́kàn the wá ti suffering máa and gbọgbẹ́. glory of Jesus. Tá a bá ti lè mọ Ọlọ́run dáadáa tá a mọ Jésù tá a fi kóró gbà ni. Kò sí àlá kan. If we know the the implication of the death and resurrection of Jesus Christ in our lives, there is no dream that could distort our Bó lives. ti wù kí àlá ó tóbi tó, bó ti wù kó kéré tó, kò ní nítumọ̀ sí o. No matter how awesome or fearful a nightmare might be, it will not make much impact on our lives. Ẹ jẹ́ kí n yá èdè lò láti ẹnu Martin Wenry. Ó ní ẹni tí a rò pé ó tóbi láyé, the greatest of men. Ó ní a ò lè yọ wọ́n kúrò nínú ìbẹ̀rù. A máa lóhun tó máa ń jáni láyà. Kò sọ́mọ kan láyé, kò sẹ́ni kan láyé tó kọjá kékeré kan já láyà. According to Matthew Henry, he said that the greatest of men are not exempted. That is, they are not exonerated from fear. There must be something They are that open to chaos and troubles of mind, which would disturb even them in the night. The greatest of men. Tẹ́rù kó tóbi láyé. ẹni tí ó ga jù lọ tá a rò pé ó lágbára láyé, ìbẹ̀rù báwo la ṣe ṣe, ìbẹ̀rù báwo la ṣe yanjú ẹ̀, ọjọ́ iwájú gan ń bọ́lá máa gbélé ìgbà. Kò sólúwa ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyẹn á kọlù tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ò ní lè rórun sùn. So ọ̀dọ̀ Jésù olùgbàlà nìkan ní ìdáhùn dẹ́ wà. Jesus is there. Ìtàn tẹ́nìkan kọ sínú Délérìdì kan lánàá. I read No, but there- about a story written by Omiloko. somebody in daily reading. Ó ní ẹnìkan ń wa plane. Somebody was piloting Ó máa an tọ̀ aircraft. káàkiri tó bá ti tọ̀ adébì kan á fìlì adébì tán tẹ̀ máa gbépo sí á tún gbé plane rẹ̀ gòkè lọ. That the man continue his tour by refilling at various points at a time. Bó ṣe gbépo tán níbì kan tó ń lọ. After refilling at a particular place, Ó wá ń gbọ́ kúrakúra nínú plane. he heard a strange noise in the engine of Ariwo the tó ń plane. gbọ́ yẹn wá dàbí ariwo eku tó ti wọnú plane. The noise was like dust that had flown into the aircraft. Ìbẹ̀rù bójó mú un lọ́kàn. Then he was troubled. Kí ló dẹ̀ mú ronú?
Why was he troubled? Òun kú tán. He was afraid of dying anytime. Tí eku bá bẹ̀rẹ̀ sí jẹ wáyà, tó bá lọ jẹ wáyà tó gbé pléènì gòkè, òfurufú lòun ti máa jábọ́. That if a rat could, destroy the wire or electrical appliances in that very plane, Òjò yẹn fẹ́ ti lé, die. ó ti fẹ́ mú ìfúnpá ga, tọ́lọ́run ò bá ràn lọ́wọ́, òjò yẹn gan ló máa jẹ́ kí pléènì já látòkè. Now his cowardice was always causing high blood pressure in him. So ká mọ nǹkan tí òjò máa ń ṣe. To know the consequences of Tálẹ́ni tí ò ní bẹ̀rù cowardice. tó bá rántí pé ikú wà nù pléènì tó dẹ̀ lè bo wáyà, tálẹ́ni náà láyé tí ò ní bẹ̀rù. Now, if you remember that there is a rat in the plane that could destroy a particular sensitive wire, you will develop fear, of course. Ohunkóhun ló lè mú ìbẹ̀rù bójó bá ọkàn wa ni mo fẹ́ mú jáde níbẹ̀. Anything could bring Ṣùgbọ́n kí fear la fi to máa our borí ẹ̀? hearts. Wọ́n lókùnrin yìí, wọ́n ní bẹ́ẹ̀ náà ló rántí pé eku lásán mà ní. Pé ó níbi tí eku lágbára mọ̀, pé tí eku tó bá dé ibi tó ga lókè, ikú ló máa kú. Also the man remembered that was he not ordinary rat? That if the plane, fly at the highest altitude, then the rat will definitely die. Wọ́n ní bẹ́ẹ̀ ló yí pléènì sí tó wá gbé ga ju ibi tó wà. Nígbà tó dókè kò gbọ́ ariwo mọ́. He said then he decided to ascend to the highest altitude. Ó wá débi And during that time, no more noise again. Ìgbà tó wá dé stage kan wá bí airfield tó ti máa land. Ìgbà tó máa land tó máa wọnú kẹ́ni eku ti kú. And he discovered when he got to another airfield where his plane would be refueled, and he landed and he discovered that the rat was dead. Ó mọ ìtàn ikú, ó mọ nǹkan tó lè pa, àbí bẹ́ẹ̀ He kọ́. knew the story of a rat and what could kill Tí a bá a mọ rat. ìtàn àgbélébù, mo ti ká ìtàn If you know the story of the cross àgbélébù and the implications therein, níbi tí Jésù kú, níbi tí ó ta ẹ̀jẹ̀ rẹ̀ ilẹ̀ fún mi. Ó kú ikú bànújẹ́ fún mi. Ó kú ikú bànújẹ́. Ìfẹ́ ìyanu fún mi, ó kú ikú bànújẹ́. Tẹ́ tóńkóń bá ti já yín láyà. if you Mo are ń tẹnu mẹ́kọ̀ọ́ frightened, kan ojoojúmọ́ ni mo ń tẹnu You mọ́ are mo tó tẹnu mọ́ frightened. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ikú Jésù ló ṣẹ́gun balógun mélòó? Balógun mélòó? Márùn-ún. the death of Jesus silenced 5 generals. Ó kúkú oró. Ó níwọ̀n bí ọmọ ṣe alábàápín ara àti òun náà pé nínú ọ̀kan náà kó lè tipa ikú gba agbára lọ́wọ́ ẹni tó gbé e. Kò tí ì tẹ̀ ibi tí mo lọ ni mo fẹ́ dé yìí o. Kó wá tipa bẹ́ẹ̀ kó gba àgbọn tó torí ìbẹ̀rù ikú tó ń fira wọn sínú. Má wọnú ìdè torí ìbẹ̀rù torí ohun tó lè já ọ láàrin bẹ́ẹ̀ ni pé ikú máa dé, ikú máa dé, ikú máa dé. Má gbàgbé pé ikú Jésù parí balógun tó o fi bọ́, ikú ò lè jọba lé ọ lórí mọ́. As children are partakers of flesh and blood, so Jesus did likewise, that he might through death snatch away power from he that had the power of death, and that was the devil. So, and at the same time deliver those who through fear of death were subjected unto bondage. Torí gbogbo ìbẹ̀rù wa. Don't subject yourself under that bondage because of death. Kamaku, ikú nìkan náà máa já sí. Kò sẹ́ni tó máa rún tó máa fẹ́ mú kú lọ́wọ́ táyà rẹ̀ ò ní já. Of course, any death-related event will likely threaten us. Kẹ́ni ìdáhùn sí. What's the answer to Jésù that? ṣẹ́gun balógun márùn-ún. Jesus has conquered Mo ti 5 fi ń jọ́sìn láàárọ̀ champions. yìí. Joshua ló tó bẹ́ẹ̀. Wọ́n ní Joshua ṣí ìkòtò. Ẹ̀yin alàgbà ẹ bọ́ síbí. That is Joshua chapter 10 ànímàkà verse 24 verse 24 down lẹ́ẹ̀tìrì. Wọ́n náà ń kó àwọn balógun jáde. Ẹ gbé ẹsẹ̀ lé ọrùn wọn. Báyìí ni Ọlọ́run yín á fi ẹsẹ̀ yín lé ọrùn ọ̀tá yín. And the kings and the champions of the enemy, Joshua ordered the people of Israel, the elders, to place their legs
on their necks, and that was how God will ìwọ ló máa subject their enemies tẹnumọ́ under them. ìjàkà ìnúrìn àjò pé ẹ̀ṣẹ̀ orí rẹ ni mo máa gbà kọjá, agbára ẹ̀ṣẹ̀ ò ní borí mi, mo jọba lé ọ lórí. You are the one Ẹ̀gún ò that ní will borí mi. consistently confess that sin and curse will not have dominion over you. Ẹni bá ń gégùn ó nítorí pé ó fẹ́ ègún, èpè á máa mọ́. Ẹni bá ti ń ṣèpè, èpè á máa mọ́. Mi ò fẹ́ràn èpè, èpè ò lè borí mi mọ́ láéláé. So, is anybody that is interested in cursing that will be cursed? Because I'm no more there, curse will not have effect in my life. Jésù ṣe ẹ̀gún. Àfi Jésù Jésù ṣe Jesus was ẹ̀ṣẹ̀. made Àfi in Jésù ṣohun gbogbo fún torí mi. bẹ́ẹ̀ mo ṣe kéne. Mo ti bọ́ àfi Jésù. Jẹ́ kí ènìyàn déwìn kó gégùn kò ní borí ayé mi. Somebody might be transformed Èpè képe ò ní jà into mí. monster and curse me. The curse will Kó not sọ̀rọ̀ have rẹ̀ effect in déwìn my kò life. lè mọ́ mi. He might transform himself to tó bá dédé lálàá a tẹ́nìkan monster. gbé bọ̀ dání tó mẹ́ta bọ̀ lójú àlá. Cannot Ó have tàbọ̀ effect. síra rẹ̀ kí mo ló He might ṣe. even shoot gun in the dream. Ogun àánú To ìgbàgbọ́ be a mẹ́ta waste of ṣẹ. time. Òun làṣẹ máa mọ́, àṣẹ máa mọ́, àṣẹ máa mọ́. He might pronounce an mo ló máa enchantment mọ̀? or incantation against me. It cannot have any effect, but it Gbogbo will be ohun tó bá reversed. jẹ́ ibi tó bá rí lójú àlá tó dédé halẹ̀ kalẹ̀ kò kàn ẹ́ torí àti gbàdúrà yìí pé àwọn wọ̀nyí mo fi wọ́n sílẹ̀ sínú ayé pa wọ́n mọ́ lọ́wọ́ ibi. All evils perceived in the dream have no connection with your life because Jesus has prayed that, Father, keep them from all Mo evil. gbàdúrà lé lórí kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. Even if you don't pray Mi ò about kọ́ ẹ it, lọ́lẹ̀ it has o. nothing Ṣùgbọ́n on ẹ̀mí you. wà tọ́lọ́run fẹ́ fi kọ́ ọwọ́ rẹ ní ogun. God just wants to train you to be valiant at war. Tó àdúdè mọ́, tó àpè àyájọ́ Jésù lé lórí, You tó will- àpàṣẹ fún. You Ọlọ́run fẹ́ only kọ́ wẹ̀. celebrate Bẹ̀tí pé the victories of Jesus. lálàá kan àwọn kan kóra wọn jọ àwọn ọba ayé kó ẹsẹ̀ jọ wọ́n ń gbèrò kẹ́ni. The kings of the earth gathered themselves planning evil against me. You just reverse their mo máa ń plans. kó tẹ̀sán màá ní ẹ túbọ̀ múra sí ẹ tí ì pọ̀ ẹ túbọ̀ lọ kóra yín jọ pọ̀ bí ẹ bá ṣe pọ̀ tó lẹ ti máa wó lórí ọ̀rọ̀ mi. The more you rise, the more you're going to collapse. àfi tí Jésù ò bá jíǹde Except if Jesus didn't rise from torí the níbi dead. àjíǹde ló ti yí ẹ̀yìn ọ̀tá padà. Because at resurrection, gbogbo he ọ̀rọ̀ tí caused the ọ̀tá bá enemy sọ to lórí ọ̀rọ̀ rẹ flee. ẹyọ kan ò ní ṣe. All the plan and purpose of the so enemy jẹ́ against your kẹ́kọ̀ọ́ life yí will ọ never tí be yẹn bá ti accomplished. yí ọ o ti bọ́ o bọ́ tó bá ti yí ọ wọ́n á máa gbìyànjú wọ́n á máa gbìyànjú. If you get the knowledge of what we are talking about, you understand it very well. Mo The ń enemy tẹnu mẹ́- will gather, but they will not prosper. wọ́n tẹnu méde kan nígbà kan mi ò dẹ̀ ṣíwọ́ kí n má tẹnu mọ́ nínú àdúrà lọ́dọ̀ mi mo ní Ọlọ́run kò rẹ́ èèyàn búburú lé mi lẹ́yìn God never dedicate evil people against me. torí ó ti gba aago ìkorò ìbínú lọ́wọ́ mi. Because the cup of wrath has kò been rẹ́ taken èèyàn away búburú from sí me. Ọlọ́run nìkan ló lè bá mi jà. Only Kò dẹ̀ God ní can kéèyàn fight búburú me. máa wá mi kiri kó lọ pa mí. He never dedicated Ọlọ́run evil ránṣẹ́ sí ọ people kéèyàn lọ against pa ọ́. me. dáhùn yẹnu ọkàn rẹ wò Ọlọ́run ránṣẹ́ pé ṣe náà máa pa ọ́. Check your heart. Èèó That God Ọlọ́run sọ dedicated evil people to bí go èèyàn bá wá and destroy dìde láti you. máa lé ọ kiri kí ló máa ṣe fúnra ara rẹ̀. Èèó If evil people gather against you, God will intervene. girigirigirigiri kò tó o fẹ́ para ẹ láyò tó o bá tẹ mọ Bíbélì. If you are ignorant of the Bible and what God calls you, you might misfire. Èkejì kẹ́nikẹ́ni tó mú ìdáwọ́lé ṣẹ á lọ gbàyè lórí ìtẹ́ lọ́dọ̀ Jésù lọ́dọ̀ Ọlọ́run lókè. Before anyone accomplishes his enterprise or project against you, he would have been permitted from heaven. Mo dẹ̀ ní agbẹjọ́rò sọ́wọ́ ọ̀tún Ọlọ́run. But unfortunately for them, I have an advocate. Bẹ́ẹ̀ nìkan bá My mẹ́jọ God's lọ right hand síbẹ̀ side. ó máa bá Jésù olùgbàlà á dàrú. So if anyone tries to approach God for destruction Àyà over ilé màá me, já. Jesus will thwart the plan. Ẹlẹ́ṣẹ̀ ni wá èmi ò ṣe ẹlẹ́ṣẹ̀ ní tèmi o. Some people will say, oh, we are sinners. I am not a sinner. Bí mo bá ṣẹ̀ Even if I commit mi ò sin, ṣẹ̀ èṣù. I am not a sinner. I O have ṣẹ̀ just èṣù only tiẹ̀. committed Ee sin. o nígbà ń gbà fọ̀ṣẹ́ fún ọ tó orú òfin wọn ó ṣẹ̀ èṣù ní tiẹ̀ mi ò ṣẹ̀ èṣù mi ò rú òfin èṣù. If I commit sin, I never commit sin against the Mo ní mi devil. ò ṣe. Because the devil has no law Nítorí náà that I ẹjọ́ kẹjọ́ violate. agbẹjọ́rò ń bẹ ní. Because my advocate Ew. is before God. Ee o My advocate is before God. ayé Jóòbù kọ́ rèé. This is not the time of Job. Gbogbo ìpàdé tí wọ́n ń ṣe
wọ́n dọ̀dọ̀ Ọlọ́run ló fún wọn láàyè kan lọ máa dánjọ́ èbù wo. The demons were able to approach God during the time of Job, and ṣùgbọ́n God permitted them. Ọlọ́run ò lè fún But ẹnikẹ́ni now, láàyè. God can no Kò more lè fún permit ọ̀tá anybody. láàyè lórí He ọ̀rọ̀ mi. cannot permit the enemy concerning my life. Tó bá ní trials tí mò ń gbà kọjá. If I pass through a trial trials láti ọ̀dọ̀ or Ọlọ́run trials, God is aware of it. tí ò fún ọ̀tá láàyè, irun orí mi kan ò lè bọ́lẹ̀. Because a single hair of my head cannot fall down. Gbogbo ẹ̀ láàkà ó pé ṣẹ́ṣẹ́. All are numbered perfectly. Gbogbo trials tó bá ń bá mi. Every trial I pass through, Gẹ́gẹ́ bí àwọn àgbà àtijọ́ ní Bíbélì ti gbanú wàhálà kọjá, ó wà fún ìgbélékè ìgbéga mi ni. all my trials are for my promotion. Kì í ṣe wípé Ọlọ́run rán èṣù kó lọ bà tèmi jẹ́ tàbí Not káwọn that God has àjẹkẹ́ lọ bà tèmi dedicated the jẹ́. devil to man or spoil my Tó bá life. dédé lánàá tó bá kóra wọn jọ pọ̀ lórí ara wọn ni wọ́n kóra wọn jọ pọ̀. They gather themselves together, Lórí kí they ni mo will, pè? they will fall because of me. So whatever nightmares tó bá ní tó dá ọ láyà jẹ́ kí Bíbélì yé ọ. Understand the Mo ní kó yé ọ. Bible, no matter what you are passing Ẹ through, o a ti gba aago ìkorò lọ́wọ́ mi. that the cup of wrath has been taken away from Àsìlọ́m me. tọ́lọ́hùn bá ti rán èèyàn búburú sí mi. God cannot send an evil Olùfisùn kan ò person lè against me. lọ sọ́dọ̀ Ọlọ́run kó jàre lórí ọ̀rọ̀ mi. And no accuser can be justified on my case Tólùfisùn before bá ti lè God. ráyè níwájú Ọlọ́run òfo náà máa mú. And if they cannot have place in wọ́n á fẹ́ before rojọ́ mọ́ mi, God, wọ́n á fẹ́ ka ẹ̀sùn sí mi lọ́rùn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ ń bẹ lórí iyì. they might attempt to condemn Ẹ̀rí me àti before God, ẹlẹ́rìí mi ń bẹ but there lọ́rùn. is a blood Agbẹjọ́rò on mi the ń altar. bẹ lọ́dọ̀ bàbá, ẹ̀jẹ̀ ń bẹ lórí Ẹ̀rí pẹpẹ. àti ẹlẹ́rìí. Ẹlẹ́rìí. Ẹlẹ́rìí ni Jésù olùgbàlà. Jesus is a witness, and the blood of Jesus is on Òun the ni ẹ̀rí. altar. Òun ni ẹ̀rí. No accusation. So fọkàn ẹ balẹ̀ lórí àlá. Be at peace Torí tí mi ò concerning bá dream. ṣàlàyé ìyẹn, ẹ jẹ́ ẹni Because if akẹ́kẹ̀ẹ́ I ká don't dàpọ̀ explain àwọn. that- Tí àlá bá wá dáa gan, tó o bá ṣọ́ra, fi àlá tó dáa lẹ̀, eléyìí tí ò dá, gbàgbé ẹ̀, kí mo ní kó ṣe, kó bá ti dà ọ́ lójúrú sọ fún Olúwa kò yé mi, àlá yìí ò yé mi, ṣùgbọ́n kẹ́nẹ́kan ni sọ fún pé ọ̀tá ò lè jẹ lórí ọ̀rọ̀ mi, ó rán èèyàn búburú sí mi, Even if Oh, you bá don't mi jà. understand the dream, ó dojú ìjà kọ mi, you can tell God that you don't ó understand robi lé it. mi lórí, Ọlọ́run robi lé ọ lórí ní tiẹ̀. But at the same time, you can, if you are in a fix, you don't understand the dream, you can tell God, I don't understand it. But at the same time, no evil Ìṣòro wa ni pé formed against me a shall máa ń gbé prosper. gbogbo nǹkan wọnú ara. Ẹ ṣọ́ra fún àlàáfíà kẹ́ jẹ́ ká àlàáfíà wà láàrin ìwà àti ènìyàn gbogbo. Jẹ́ ká tàlàáfíà ò bá wà òkú tán. Ẹ̀wọ̀ ẹnìkan bá ti lákàún síra tí ẹ̀ yanjú ọ̀rọ̀ yẹn òru ọjọ́ yẹn àláì ló máa lá. We usually make a Yẹn mistake ló máa of pa ọ́. materializing Yẹn ló dream. máa sọ ọ́ dẹ̀rù ẹ̀rù jẹ̀gẹ̀ Please tó àpá àṣàkà. be at peace with all men, Adédèjì because Òsì Ọláyọ̀dá ó ti di. otherwise your dream Àṣẹ ìṣúná ló might máa pa ọ́. relate to that person. Ó mì pé òun ló máa pa ọ́. If you're not at peace with people, you might have a relevant dream. Nightmares. Inú Ọlọ́run ni a gbọ́dọ̀ mọ̀ o. Mo ń tẹnu mọ́ o. Please know Kò sí God ẹnìkan. in your, all your Àlá lè gba tiẹ̀ jẹ́ nightmares. tó bá ṣọ́ra. Know God in all your Àlá nightmares. lè gbaṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá ṣọ́ra. Dream can derail you from the ministry, or even snatch the, Àlá lè sọ ẹ́ or dé lè ṣù. overturn the ministry. Ó lè sọ ẹ́ dé lè ṣù pátápátá. The dream can Kódà mò ń bọ̀ make you devilish. Ibẹ̀ mo máa parí ẹ̀kọ́ alẹ́ sí. Ó lè sọ ẹ́ dé lè ṣù pátápátá. Could make you devilish. Ìbẹ̀rù ní kíni nínú. Fear has torment. Jẹ́ kọ́kẹ́ ẹ̀ yọ pọ́lọ́hún fẹ́ràn Be rẹ̀ at àpọ́lọ́hún peace fẹ́ràn with rẹ̀. people that Nígbà God tá a loves jẹ́ you. aláìlera lákòókò tí ó yẹ Kristi kú fún àwọn wo. When we were weak, we were unbelievers, we were sinners. That was when Jesus died for the ungodly. He died Ẹ for jẹ́ us. kéèyàn kọ́kọ́ kalẹ̀ pé àlá máa ń fa wàhálà. Always know that dream could Ẹ tó wá cause jẹ́ kélé yé trouble. yín dáadáa. Another point is this. Ìyàtọ̀ wà láàrin Kìrìsìtẹ́nì àti aláìgbàgbọ́. There's a great difference between believers and unbelievers. Tí onígbàgbọ́ ò bá gbára ẹ̀ láàyè kí Bíbélì wọlé tí ò bá yọra ẹ̀ kúrò nínú ọkàn búburú àìgbàgbọ́. If a, Ìyá ìdí Pọ́ọ̀lù. if a believer fails to allow the Bible passage in his life and to deliver his heart from the
heart of wickedness. Ọkàn wa burú. That very heart of unbelief. Ìgbàgbọ́ nínú ikú àti àjíǹde Jésù ló máa ń yọ ọkàn wa kúrò nínú ìwà búburú. It is faith in the death and resurrection of Jesus that snatches away Tó bá ti ń our gbẹ́kọ̀ọ́. heart from that evil heart of unbelief. Growth which is progressive. Gbàtà bá ti ń gbọ́ tó ń wọlé là á máa dé tètún nínú ìrònú wa. The more Bible you consume and chew and gnaw, the more you grow gradually until your heart and your mind is refined. Tó o bá dé tètún nínú òru ẹ̀, inú wa burú, ó burú, ó burú, ó burú. Attitude wa tí o bá change, àlálẹ̀ ìbátan wa jẹ́ gẹ́gẹ́ bí Christian. If you are not renewed in your heart, our heart is desperately wicked, and dream might have a very cushioning center there. So, pàtàkì ẹ̀ nìyẹn. That's the importance of the word of God. Torí gẹ́gẹ́ bí ọkàn búburú wa tá a fi jẹ́ ẹlẹ́ṣẹ̀. According to our hearts, wicked hearts of unbelief that made us sinners. Isaiah 57 verse 20. Káwá padà sí Deuteronomy 28. Isaiah 57 verse 20. Gẹ́gẹ́ bí ọmọ ṣùgbọ́n àwọn ènìyàn búburú dàbí òkun ríru nígbà tí kò lè sinmi, èyí tí omi rẹ̀ ń sọ ẹ̀rẹ̀ àti èérí sókè. Sọ̀yìnbó ẹ̀ 57. But the wicked are like the troubled sea, for it cannot rest, and its waters cast up mire and death. Ọkàn aláìgbàgbọ́ yìí sinmi. Tó máa jáde ní ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ọkàn rẹ̀. The heart of unbelievers ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yẹn ló máa fa àlá. ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ yẹn ló máa fa èrò kúrò. It produces rot and decay every day, every night. Ọ̀rọ̀ ìgbàgbọ́ ò wọlé ká sọ de tètún. Because the word of faith has not penetrated to renew him. Bíbélì ò tí ì ráyè kó sọ de tètún. There was no Bible there to renew ẹ̀bẹ̀ là á him. máa jáde. ẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ là á máa jáde. It's merely clay, dirty things will be rotten. Tí ẹ̀rẹ̀ yẹn bá ń jáde, òun ló a máa fi lálàá òní lè sùn. And so when myrrh and that comes out, you'll be dreaming relevantly. Deuteronomy chapter 28. Ẹ rí i pé èpè burúkú ni fún àwọn tí ò bá ti gbọ́ Bíbélì tán bá ti rí gbàlà. Nínú májẹ̀mú tuntun, wọn ò rí gbàlà, wọn ò gba Bíbélì láàyè. Deuteronomy 28 violators verse of the 66. Bible, those who never believe the Bible. Yes. Ẹ̀mí rẹ̀ yóò sọ̀rọ̀ ní iyèméjì ní ojú rẹ̀. Tí o rí bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí rẹ̀ yóò sọ̀rọ̀ méjì ní iyèméjì má sọ̀rọ̀. Ìwọ sì máa bẹ̀rù lé òru àti lé ọ̀sán. Bẹ́ẹ̀ni. Ìwọ kì yóò sì ní ìdánilójú ẹ̀mí rẹ̀. Ka Bíbélì. Your life shall hang in doubt before you. Day and night you shall be worried, and have no assurance of your life. Day and night you shall be what? Worried, and have no assurance. Something that ought not to trouble you will continually trouble you. Ọlọ́run ní Ísírẹ́lì máa jẹ́ kí ewé máa jábọ́ lára igi kó dẹ́rù bà yín, ewé á jábọ́ á dẹ́rù bà. God even told Israel that immediately they derail from him, he will make the shaking of Torí ẹ̀ gba flower, ọ̀rọ̀ mi láàyè, the shaking of leaves ewé á dẹ́rù bà to yín. frighten them. Ewé. Shaking of leaves will frighten them. Láàrin òru, ewé. At night, they will be in trouble. Mo ní tí ẹ bá rẹ́ranko tó rìn ní àkókò tí ò yẹ kó rìn, ẹ sọ̀rọ̀ sí, ẹ má jẹ́ kó já yín láyà, ẹ sọ̀rọ̀ sí. Ẹranko ṣá tí a dá láti ṣe kí ni mo pè. If an animal appear at what appear to be a strange time, tó bá wá time, jẹ́ pé ẹranko tó gbàlejò ni, you refer to the Bible. Sọ fún pé ó ṣìrìn. If it's anyone that is bewitched, under an influence of demon, pé kò mọ lébi you tó ń pronounce the word of God to it, and that will be the end. Tolúwa ní ilẹ̀ àti kéde. Because the earth is the Lord and the fullness thereof. Adé fi mí jọba. And I've made a Ìjọba tí a fi king mí jẹ ní Genesis àti over Dákàdá. all things created by Mo jọba God. lórí ohun gbogbo. Eléyìí tá a rí I àti am eléyìí tá a ò to ṣe kéde rule over tá a all rí. things, visible and invisible. So láàrin òru. At midnight, Bí atẹ́gùn bá fẹ́ jù wá, ẹ̀rù á bà ọ́. if wind blows Tó o bá somehow, ṣọ́ra àfòkù you náà are ń dá threatened yàjá ọ́. out of your sleep. Àmàfòkù náà tó ń fò yẹn tá ó dédé já wọlé. Ordinary Á butterfly, dàbí pé ṣe ni wọ́n rán sí ọ. ordinary butterfly Eṣiṣi adẹ́rùbà. frighten you. Mi ò ṣe ará Egypt àwọn ará I am Egypt not an eṣiṣi a máa Egyptian. lé eṣiṣi iná
oríṣiríṣi ẹranko náà ní kó bá wọn jà ẹranko ò lè bá mi Houseflies jà and mo other lẹ́ranko ò lè things ṣe. will be a threat to them. mo ti I am not an mo parí Egyptian. ẹ̀ wò la fi kọ́ yọjọ́ sọ́dẹ̀ ẹni rà padà ni mi. I am a redeemed. So little things could disturb you because you are Àwọn man. nǹkan kéékèèké á máa ṣẹ̀rù bà yín. bẹ̀tẹ̀ jẹ́ kọ́kàn wa balẹ̀ sẹ́kọ̀ọ́ Jésù tí mò ń pariwo níbí o kì í ṣe ìlànà ẹ̀sìn là ń kọ́ yín ní living God. We are kì í not ṣe ìlànà teaching you ẹ̀sìn kì í ṣe ohun religion tí ẹ here. lè ṣe Not what ohun you tí can Ọlọ́run ṣe do, fún but yín what Jesus has kì í ṣe done ohun in tí ẹ ṣe you and is doing ohun in tí ẹ you. ṣe làwọn adáhùn ṣe máa ń kọ́ yín ohun tẹ́ ẹ ṣe náà máa kọ́ yín nínú ẹ̀sìn The kì herbalists í will ṣe ohun teach tẹ́ ẹ ṣe you what ohun you tí can Jésù do. ṣe nítorí wa But we are looking at what Jesus has finalized because of us. tó ti parí What he has finalized. kẹ́kẹ́ wọnú ètò kẹ́ wọnú ètò kẹ́ wọnú ètò kẹ́ wọnú ètò. Just for you to identify with the finished project of God. ẹ ní kankan ṣe. You don't have any abẹ́ẹ̀kan human kọ́ni ní endeavor. pé kì í ṣe iṣẹ́ ọwọ́ mi. abẹ́ẹ̀kan It's kọ́ not the lásán labor mi. of my hands can fulfill your fóun tí law. mo mú wá. a ò mú Not Ọlọ́run only my obìnrin hands I kankan bring. kò you do nothing on it. láti sọ̀tún dasán ẹ ò ní kankan ṣe. gbogbo ohun táwọn ọ̀run ló fi jà pé kó lè mú yín borí èṣù ẹ̀dẹ̀ kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ borí ẹ ti borí. All God armory was used to offer you the victory in Christ Jesus over the kingdom of darkness. àti dá mi lẹ́jọ́ lẹ́ẹ̀kan mi ò lè wọnú ìdájọ́ I've mọ́. been condemned together with God the Lord will be wicked. Jesus Tó bá once tó and na for ìdájọ́ all. lé mi lórí. And that judgment cannot be repeated 2 times. ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi ọ̀rọ̀ Anyone ni kò that gbọ́ hears my létí word ẹ̀kọ́ and accept my word tó gba ẹni tó rán mi gbọ́. and he accept he that ó ní sent me, ìyè àìnípẹ̀kun he has everlasting life. kò ní wá sí He will ìdájọ́ never be condemned again. mi ò ní wá sí ìdájọ́ kankan mọ́ láyé I àti can no lọ́run more be condemned. oore ikú kọjá ó bọ́ sí But the ìyè. person skipped death to life. ṣé jẹ́ kọ́kàn yín balẹ̀. Be at peace. kẹ́dẹ̀ má gbàgbé ẹsẹ̀ bíbélì ní káka tarakùnrin ń kó tìsí bíi oníwàásù orí karùn-ún ẹsẹ̀ ìkejìlá. Ecclesiastes chapter 5 verse àwọn kan 12. tí ò jẹ́ kéèyàn sùn orí Things karùn-ún that hinder Bíbélì people sọ̀rọ̀, from yes. sleeping. oríwàásù orí karùn-ún ẹsẹ̀. ìbáà jẹ oúnjẹ díẹ̀ tàbí púpọ̀ ṣùgbọ́n ìtẹ́lọ́rùn ọlọ́rọ̀ kì í jẹ́ kí ó sùn. má ṣiṣẹ́ jìbìtì o má lùnìyàn ní wàá yóò wàá sùn dáadáa. Don't be a swindler. You will sleep well. kó bá ti bi iṣẹ́ dé wàá lie down ìgbà mẹ́rin bá parí ẹ̀kọ́ After work, you sleep kí mi tó well. jẹun tó mo ti ń tó gbé ṣiṣẹ́ ẹ̀ dáadáa má lu ẹnikẹ́ni ní Sometimes, jìbìtì. while eating, you'll be dozing, Má lu ẹnikẹ́ni ní- slumming. ṣùgbọ́n ẹni tó gbéṣẹ́ fún yàn tó ṣiṣẹ́ fún ọ tó sanwó ọ̀ya fún ò ní rọrùn fún o. But if you Wàhálà máa deprive bá ọ people lórí of ẹni tó fìyà their jẹ. claims from you after their labor, you will not sleep well. tó ń kó ọrọ̀ jọ lọ́nà Gathering àmọ̀dún wealth ọkọ́rọ́ yìí ò ní rọrùn sùn. in devilish way and the swindling way, you might not have sleep. tọ́lọ́run bá dẹ̀ ń fi nǹkan ta ọlọ́rẹ̀ ẹ̀ mọ secret blessings of God. And if God tó bá ti blesses fún ọ you lọ́rọ̀ tó o bá ti ń nà and ń makes jáde you rich, tó o bá ti ń nà ń jáde ò ní sùn o. if you don't wàhálà máa protect bá o them, torí wàá máa you ronú don't pé celebrate them for God, kíní ilé ìtàn You o will not have kíní ilé sleep. ìtàn o kò ní jẹ́ kó o sùn o. give out it will hinder you from sleeping. give out give out give out give out fọlọ́run ní ẹ̀tọ́ rẹ̀ fún àwọn gbọ́wọ́ àwọn èèyàn sókè mo máa pariwo ẹ̀ mo máa sọ inú lè bí ẹ bẹ́ẹ̀ ò ní sùn ò ní rọrùn sùn tó bá ti ń jẹ gbogbo ẹ̀ tán ò ní sùn bó bá ti ń kójọ ibi òun kójọ sí láyà rẹ̀ á máa já. If you gather all things to ìjọ tí sí yourself, àfibá já wàhálà bá ọ. if you gather Wàhálà all bá ọ. things to yourself, you will have sleepless night. bó o lówó sí báńkì báyìí tó bá aṣọ́ra ó dá sán because dọ́là ń já wọ́n rà ní about a week ago Even wọ́n rà the more dọ́là you kan ní have 500. money in the bank wọ́n rà ní and 500. money is dropping, the value of money, wàhálà máa bá the ọ purchasing torí ohun power tí of money ohun is tí 500 dwindling. naira rà ní last week o lè rà lọ́jà báyìí àbí mo parọ́ tí o rí rà ní 500 báyìí èló ni cement báyìí lónìí You know the amount a bag Ew. of cement is 4,000 sold. àbí 3,008 àbẹ́ ẹ̀mọ̀ iye tá a rà ní ṣe tá a ń kọ́lé bí You know the amount we bought a bag of cement. kí mi sọ iye tá a rà nígbà tá a kọ́kọ́ ṣe foundation ṣọ́ọ̀ṣì lọ àbúsẹ́rìn èló ló wà lápò ṣọ́ọ̀ṣì 400 naira la ní lápò ṣọ́ọ̀ṣì mo ń làágùn tí mo ní àfẹ́ kọ́lé 400 naira èló ni mo pè
yẹyẹ 400 kò ra búrẹ́dì kó bá fẹ́ ra búrẹ́dì jàlàwí 400 naira can even not buy a family bread, loaf of bread. pé kí n kàn máa yá jẹ 600 naira ní búrẹ́dì jàlàwí níbẹ̀ ó gùn bẹ́ẹ̀. So o ní sùn owó akẹ́sàn dasán má jẹ́ kó owó bá tiẹ̀ jẹ́ spend out give out o lè ṣe ń gbogbo tán. Of course you can't do all things. Ẹ kí n ibi tí mo máa parí ẹ̀ sí ẹsẹ̀ ìkẹta. Verse 3. Ọba wa pàṣẹ ìyẹn ibi máa parí ẹ̀kọ́ sí. The king commanded. Ìbéèrè tí mo máa gbé jáde ni pé nígbà tó bá ní wàhálà bó ló ń yà sí. If you have a problem, where do you normally go? Ọba pàṣẹ kán mọ́ àwọn kádíà onímájíìkì àjẹ́ oṣó oko wọn jọ òun kọ́là kọ́kọ́ ìrìn àjò òkè ìfèrí ni kó máa yálé. He commanded the magicians, the astrologers, the stargazers, the wise men. That has been the tradition of the Gentiles anyway. Tẹ́ ẹ bá dẹ̀ wo ibi tí ó ti bẹ̀rẹ̀ nínú Bíbélì ló ti bẹ̀rẹ̀ nílẹ̀ Ṣínárì Genesis 11 nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń bọ̀rìṣà ibẹ̀ ni àwòyí ọ̀run ti bẹ̀rẹ̀. If you know the cradle of all these, everything started from the land of Shinar in Genesis chapter 11 when the people started building a tower. Nílẹ̀ Àìsáyà pariwo so ó wà nínú wa ká yálé. Is Tó o naturally bá gba Jésù kó gbà rẹ. it is music in man to be going to Isaiah consult 47 oracles mo gbọ́dọ̀ here fẹ́ràn wa and there. létí verse 12 to 13 incidentally Bábélì ọ̀hún gan ni ọba Bábélì ọ̀hún gan ló pàṣẹ kán lọ máa kó àwọn alálùpàyídà jọ. dúró nísinsìnyí Dúró nísinsìnyí tí ìwọ ti iṣẹ́ àfọ̀ṣẹ rẹ iṣẹ́ àfọ̀ṣẹ àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àjẹ́ rẹ iṣẹ́ àjẹ́ èyí tí o ti fi ń ṣe iṣẹ́ láti ìgbà èwe rẹ wá. ìgbà èwe yẹn ní Genesis orí 11 sọ̀yìnbó ẹ̀ Isaiah 47:12 àkókò mi ti lọ o. Persist then with your enchantments and the multitude of your sorceries, in which you have labored from your youth, and see if perhaps you be able to profit, if you will prevail and strike terror. Gbogbo àwọn mo ti ṣàlàyé ẹ̀ Chaldeans Chaldean orílẹ̀-èdè Bábélì la máa ń pè ní Chaldean ṣùgbọ́n àwọn Chaldeans kan wà tó yẹ pé àwọn the high class àwọn ọlọ́gbọ́n tó ga jù ibẹ̀ ni wọ́n kó Daniel lọ́kàn lọ kẹ́kọ̀ọ́ ni. Now the Chaldeans represent a nation, the entire Babylonians, and there are Chaldeans also as the highest level of intellectual people that are gathered together to whom Daniel and the other three children of Israel belong. Kí n tó parí ẹ̀kọ́ yìí bolo kí ló ń ṣe lọ́jọ́ ìṣòro bolo máa lọ. What do you normally do when you are challenged or circumstances come your way? Kí ìbẹ̀rù bójó bá ti ń borí ọkàn rẹ gbọ́ mi dáadáa tó ń dẹ́yẹ sí nìyàn tí ìbẹ̀rù bójó yẹn tàbí ò parí ìjà láàrin wa àtẹnìkan tí ìbẹ̀rù mú ọ̀tá là wá ń dé lórí ẹ̀ pé ẹnìkan ló fẹ́ pa ọ́ ẹnìkan ló fẹ́ ṣe ọ́ tó bá para ibi tó máa parí ìrìn àjò ẹ sí ni pé wàá lọ síbi tó àti gbẹ̀san ẹ̀mí ìgbẹ̀san máa balẹ̀ ọ́ tó àti sọ ẹni yẹn lóko wàá ṣókùkù kí ògìgùn làwọn wòlíì àtàwọn alálùpàyídà ń ṣe wọ́n á kọ́ ẹ lóògùn wàá ṣóògùn wàá jáàgùn. Let me tell you, if you have a challenge and you are suspecting somebody to be behind it, if you continue like that and you struggle to see the person's elimination and nothing happen to him, then you will consult the oracle. You will go to herbalists to get chance to kill that person. Wọ́n á bá yín ṣe iṣẹ́. They will work for you. Sorry to mention ọ̀pọ̀lọpọ̀ òun lè fi máa rí ọ̀pọ̀lọpọ̀ tó lọ ṣọ́ọ̀ṣì rí onírere rí tí yóò tán rí bẹ́ẹ̀ wọ́n lè parí ìrìn àjò wọn sí sẹ̀lẹ̀ nǹkan tó jẹ́ kán ló parí torí sẹ̀lẹ̀ á ṣiṣẹ́ fún ẹ mo ní wọ́n á ṣe fún ẹ. That's why you see some gospelers wà á kọ́kọ́ bẹ̀rẹ̀. that were they never take caution in their journey, and eventually they end up being a member of Celestia. Lọ síbi tádùá àti máa gbóná janjan láwọn tó máa bá ọ pa kán kú
kan pa kẹ́niyẹn kú kó má rí ìjọ ire rẹ̀ kódà wọ́n á kọ́ bó ṣe máa ní kí ìyá ẹ̀ kú. They will, first of all, you begin by saying that your church prayer is not dynamic, is not fiery. And so you want to go to a church where they will pronounce destruction upon your brother or your mother or your acclaimed enemy. So, àdúrà tó gbóná janjan, ẹ pa, ilẹ̀ gbé mi, kán kú, kíákíá kó tó kọ́dún tó parí. You want them to be swallowed up? You want them to be destroyed? Òun bẹ̀rẹ̀, òun lọ, òrọ̀rà ń lọ You are gradually going. Èṣù á fún ọ ní agbára sí. Àrùn ọ lọ síbi tán tẹ máa ṣiṣẹ́ fún ẹ. Eventually you will be pushed to a place where charm will be done for you. Tó torí orí òkè bọ̀ ní gbígbóná ẹnìyẹn ló máa pàdé lójú ọ̀nà. Àríyá ó ti ká dùn àjẹ. Wà ebi tó o máa parí ìrìn àjò sí ni kán. Torí bó bá ṣe ń ṣe yẹn ẹnìyẹn á máa ga ẹni tó ní kó kú yẹn kí ló máa ṣe? Kí ló máa ṣe? Gbà tí ó bá rí pé ọwọ́ ẹ̀ ò ká wà á yálé ibi tán tẹ máa bá ọ pa wọ́n á ṣiṣẹ́ fún ẹ. Ìyẹn lọ́pọ̀lọpọ̀ tó fẹ́ ń parí ìrìn àjò sísẹ̀lẹ̀ wọ́n á bá wọn ṣiṣẹ́ iṣẹ́ ni wọ́n ń ṣe ògìgùn ni wọ́n ń ṣe ẹbọ ni wọ́n ń gbé kó kú. So if you mount mountains and nothing happened to the person, eventually you go to all these white garment churches where spiritism will be invoked, will be used to attack your enemy, and you can even get a higher killers to kill the person. Tẹnu yọnu. You better be tender-hearted. You better be accommodating, friendly. Ó ní Yorùbá máa ń sọ pé ẹ má jàdí. Ó ní tẹ́ bá ti jàdí kì í ṣe é yanjú mọ́. Tẹ́ bá ti jà tọ́rọ̀ bá ti díjú. Ó ní kò ní. Má jẹ́ kí ìjà kan díjú. Má jẹ́ ó díjú. Má jẹ́ ó díjú. Wà á rọrùn tó bá díjú. Wà á délé èpè. Ẹni bá ti fẹ́ràn èpè, èpè ló máa pa. Èpè ló máa pa. Don't have a conclusive fight. You might conclude, but not conclusive. Immediately you have it, now your life is mad, and if care is not taken, you are going to die because of dreams or what you see. Begin to suspect people, living in suspicion. Where do you normally go in time of challenges? What of the acclaimed prayer warriors you normally consult? Some of your family members give you anointing handkerchief. They see vision for you and you accept it wholeheartedly. Gradually sleeping off. That's the time of your crisis. There is nobody without a threatening point. You don't settle it with the gospel. Psalm 20, positive aspect. Psalm 20, Psalm 20, yes. Send you help from sanctuary and support, refresh and strengthen you from Zion. God will send help. He will send help to you from heaven. Psalm 50, verse 15. In your dear Psalm 50. Praise you. And you shall honor and glorify me. Call on him on the time of trouble, and God will surprise you with miracles. Look at Hezekiah, king. There was a war, a besieged. He was besieged. He said, oh, the children are traveling, but there's no power to deliver. God arise. He spread the letter before God. And God said, the battle will not enter into this city. Where will you go? On your own. Some people are very perfect in that. Lọ́wọ́ Ekroni òrìṣà Mẹsẹbọbọ òrìṣà Ekroni bóyá wọn á wò nínú àìsàn Ọlọ́run ní Èlíjà
lọ pàdé ẹ̀ lójú ọ̀nà pé kò ní sàn orí bẹ́ẹ̀dì yẹn ló máa kú sí. The king sent for consultation from demons, from idols. ó tún kó And bàrà God was rẹ̀ angry and said he's going to die. ó ní ká lọ bá òun mú wá gbogbo àwọn sójà àtàrán ló kúkú yà gbogbo sójà àtàrán sẹ́lìjà ló kúkú yà torí kò ó ní ìyá àṣẹ kò sí ọlọ́run ní Ísírẹ́lì mọ́ tó lọ sí ọ̀dọ̀ òrìṣà Ekroni láti lọ bèrè agbára ìyá àṣẹ pé Jésù ò lè dá ọgbà mọ́. Are you saying that Jesus can no more save? That's why you are going for consultation from the devil. so ẹ ò lè má bá wàhálà pàdé nínú ìrìn àjò. What do you do? Problems will pé ọlọ́run wọnú ètò rẹ àfi tí Jésù ò bá definitely jíde. occur. But kódà invite tó bá God ti rí into your èèyàn kan tó ń halẹ̀ situation. ìyẹn ni kó máa fún ọ lókun tó bá ti jẹ́ ènìyàn Human being cannot strengthen you in your inner man. téèyàn bá ń halẹ̀ ìyẹn ni kó fún ẹ lókun. But if you are of God, no matter the threat, you are strong in heart. ẹ̀mí máa ràn wá lọ́wọ́. This Holy tóun Ghost tá a rí will help níbí us. nìyẹn ilé ló yà lọ nígbà tí ó mọ Ọlọ́run iṣẹ́ Because he has àjẹbí wa no ni ká God. yẹlé so pé òun yalé kò jẹ́ tuntun ìwọ ló máa Going wá bá from one Ọlọ́run house to the tó ń other gbani cannot báyìí. solve the àjẹbí problem. ìkèfèrí ni ká yalé olóògùn ká yalé adáhunṣe kán ríran kan wà tẹ́wọ́ Going to herbalists, going to palmists, and the stargazers yẹyẹ is vanity. túlétúlé gbogbo. There are prophets that shatters mo homes ti sọ lójú today ọmọ mi kan wà nínú ṣọ́ọ̀ṣì at home, ọmọ ẹ̀ kan kú lójijì in town. àwọn ará ilé ẹ̀ yalé lọ inú tó bá nù tí mo fẹ́ràn ọmọbìnrin yẹn sí nkókó tí mò ń sọ yẹn wọ́n yalé lọ torí òun náà máa yalé kó tó gba Jésù wọ́n wá sọ fún un pé wọ́n ní gbogbo ọmọ ẹ̀ ló máa wọ́kú wọ́n láàfin tó bá sá lọ ní gbogbo àwọn tó kù tó máa wọ́n wá mú kan nínú àwọn ọmọ ẹ̀ wọ́n lòun là jẹ́ tó cooperate pẹ̀lú àjẹ́ ilé ibi tó ń gbé láti pa ọmọ yẹn gbà táwọn tó gbogbo ọ̀rọ̀ yẹn she was in a difficult situation bẹ́ẹ̀ ló sáré ló jókòó ló tú gbogbo ọkàn rẹ̀ pátápátá wá bú sẹ́rì mo lọ́mọ tán láàjẹ́ yìí mo lóun jẹ́ ló kọ́kọ́ máa jẹ́ àwọn aráalé òun náà wọ́n gbọ́ ọmọ dìde ọmọ òun gan-an ń gbé dìde ẹni tí wọ́n fẹ́ sun jẹ òun gan-an ní ló wá bá ìyá ẹ̀ kó tètè kó lọ́dọ̀ pásọ̀ kó jẹ́ kẹ́ lọ kíákíá ìyá ẹ̀ ní kó ní sùúrù kó òun bọ̀ ó lóun lè ṣe nǹkan kan láì rí bàbá ìgbà tó dẹ́ rí mi mo bá sọ̀rọ̀ mo súre lé lórí wọ́n ní máa lọ òun jíjẹ ọmọ òun ló kọ́kọ́ jẹ àjẹrẹ má jẹun túlé rẹ adáhùn ṣe àbàtì ẹ jẹ tó bá lọ bọ́ Jésù olùgbàlà. The seers are there to shatter homes. Sometimes they penetrate your family and put everything asunder. You are the one that will bar them or ward them up from your home. parí ẹ̀kọ́ ìkálọ̀lé Psalm 33 verse 16 through 20 ẹ̀ka parí ẹ̀ ìjọ mẹ́ẹ̀ẹ́dógún àpàdé àdúrà la fẹ́ gbà ìjọ mẹ́jọ. kò sí ọba kan tí a tọ́ gbọ́ ọ̀pọ̀ ogun gbà sílẹ̀. There is no king that is established, kingdom established upon wickedness. ó yá A multitude of kò sẹ́ni tó ní agbára tá a lè fagbára ẹ̀ gbà òun asán ni ẹ ṣe kò tí ì tán ó yá gbé microphone sẹ́nu mọ́ ń kánjú. kò lè gbá ní. sọ̀yìnbó ẹ̀ kò jẹ́ ká lọ lé. máìkì ẹ̀ ò sọ̀rọ̀ òun àbí tèmi nìkan lẹ fún lágbára. kábẹ́lì dáadáa gbogbo àwọn tó já lágbára nínú ayé nígbà tó lọ́run kan mọ̀ọ́mọ̀ kì í sẹ́ẹ̀lì kó gbanú tírẹ́nì kọjá nígbà tó máa pẹ́ àyójólé wọn lórí ó ní Egypt ẹni bá lọ ọbẹ̀ àti Egypt wọ́n á sọ́ dasán gbogbo àwọn tó lọ ọbẹ̀ fúnra lọ́wọ́ àwọn sọ́ dasán Bábélì wọ́n á sọ́ dasán. even people, God warned his people that anyone that goes to Egypt or Babylon for assistance, God will put to shame. so yálé wa fún wọn bí wa sínú rẹ̀. Going from one house to the other to stargazers or palmists. kan wo àtẹ́wọ́ kan da obì kan wojú omi. To palmists. kan
wọ́n lọ sọ́dọ̀ stargazers, lóríṣiríṣi ọ̀nà. procrastinators, ọkọ olóyún àti gbogbo ibi tẹ́ ń yà káàkiri. necromancers, àtàwọn tó gbé bíbélì lọ́wọ́ tó jẹ́ pé ògìgùn ni wọ́n ń ṣe. and for those who put Bible there beside their own real pápá power. ẹ̀yìn aríran tó jẹ́ pé ìran ni. And seers. wọ́n rí. You begin to say that the person happened to be a seer. ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ ẹ̀kọ́ ń bọ̀ ń bẹ̀. ṣé Nebukadnesari ti gba Jésù? ẹ dá mi lóhùn. Remember, Nebuchadnezzar was not born ẹran tí a again. fẹ́ kà yìí kò tí ì ṣe tán. Yet he saw perfectly. He perfectly an he unbeliever. saw a very wonderful dream. pé èèyàn ríran kò sọ́dọ̀ èèyàn Ọlọ́run. That one is a seer is not synonymous to being a minister of God. ìgbà tó bá yá wọn á sìn kan sí ọ wọn bá ti sẹ́nu tó bá ti ní kó lọ ṣe tó Eventually bá ti they ṣe will, a máa sìn ọ lọ torí o ti ta ara rẹ fún wọn. because you O dẹ̀ ti have ta sold ara rẹ. yourself to them, ẹ̀mí yẹn á máa bá They will bewitch you. òun lè fi rẹ́lòmíì kò lè dúró nínú ṣọ́ọ̀ṣì. and you be ó ti under lọ alo ogun yẹn influence. ti tún dé ogun yẹn ti tún dé òun dénú ṣọ́ọ̀ṣì ogun èlé ní débi ṣe lógun máa ń yanjú níbi kí mo lógun ṣe níbi tó bá ti gbógun débi ogun á lọ ó bá ti gbé tíṣẹ́ kọ́. so lálẹ́ yìí This mi ò mọ ogun evening, tó ń jà ọ́ bóyá ọ̀làlàkà I don't know your problem, your nightmare. yẹ́nì pé a ti sọ àládàsán bíbélì sọ àládàsán báyìí àlá ò ní túmọ̀ tó bá ti mọ Jésù olùgbàlà. Dream is not the ultimate when you believe the Lord àlọ́ wa máa Jesus. dẹ́rùbà kó máa lé ọ káàkiri ayé. Nightmare should not be threatening Ó mọ̀ you túmọ̀ àlá and ni, ó mọ̀ threatening túmọ̀ you rẹ̀. out of your sleep. gbẹ́ ẹnìkan ń gbẹ́nu wa tí ṣe Jésù There olùgbàlà. is someone living in us, tó bá lóhun Jesus tó ń Christ. dojú kọ bó ṣe wà yìí tẹ́pẹ́pẹ́ ìwọ náà pariwo Any crisis you are obìnrin passing débi through rọ́bí now, kò sí agbára pray to láti God. dìde lórí ọ̀rọ̀ mi Olúwa. Oh Lord, arise jẹ́ ká on gbàdúrà my lórúkọ case. Jésù bọ̀lọ́dẹ. Arise on my case. Olúwa wa. Amen. Ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kó máa bá wa lọ. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah.